fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Ire wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Ètò TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Ire wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station ti dòde. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ̀ ọdún bí bò ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ọ̀rọ̀ tó ń lọ ti tòórọ̀ yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV BGI TV, ibẹ̀ láti dábí ẹ̀dùn rọ̀bí òwe. Ẹ wò wá lórí Facebook, a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV, a wà lórí Gbàgede Ìmọ̀ _22, lórí TikTok a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀. Ọ̀yá ẹ máa bá wa buwọ́ lu àwọn channel wa, ibikíbi tẹ́yìn bá wà nù gbogbo ẹ̀ sáwọ́ àwọn handles tá a sọ yìí lọ, ẹ wá àwọn pages àbí channels tá a sọ yìí lọ, kẹ́ máa subscribe fún wa, kẹ́ sì máa follow wa ńbẹ̀. Ojú tẹ́ kú fi wò wá, ojú náà ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ wá, etí náà ní di. Ẹ̀yin tó lórí fóònù lẹ ti máa ń wò wá gbogbo gbà, owó tẹ́ fi ń ra dátà Ọlọ́run níjó máa hàn yín lágbára Ọlọ́run. Àbùdíntó lókun, àbùdíntó lọ́sà, Ọlọ́run á túbọ̀ máa pèsè. Ìfẹ́ ilẹ̀ Yorùbá ni gbogbo wa ní, wàláì. Àtẹni tó ṣépè fún mi níjẹta àtàwọn tí wọ́n yìn mí, ìfẹ́ ilẹ̀ Yorùbá gbogbo wa ní. Ìjà Yorùbá gbogbo wa ń jà, torí ẹ̀ ni mi ṣe fi ṣoṣùn tí mo fi para, torí ẹ̀ ni mi ṣe dá ẹnikẹ́ni lóhùn gbogbo tí wọ́n sọ̀rọ̀. Mo ń rò lẹ́mìí mi lápá kan pé kí wọ́n dẹ àtáàkì mi o, ìfẹ́ ilẹ̀ Yorùbá náà ní o, torí pé gbogbo èèyàn ló ń ká lára, gbogbo àlà ń fẹ́ kí Yorùbá gbòmìnira. Kò sẹ́ni tí ò fẹ́ kí Yorùbá gbòmìnira, ṣùgbọ́n lónìí mo máa yà díẹ̀ kúrò níbi tí mo wà tẹ́lẹ̀. Ìdí ni pé mo fẹ́ prove ẹ̀ fún àwọn èèyàn wípé kì í ṣe kórí mi ò pé mi mọ tí mò ń sọ, kì í ṣe kórí mi ò pé. Then àwọn tí wọ́n sọ pé mo gbowó lọ́wọ́ olóṣèlú, tí wọ́n bá rò bẹ́ẹ̀ wọ́n jàre, nítorí pé àwọn kan tá à ń sọ tako làákàyè ẹlòmíì tí ò bá rò bá wà ṣe rò ó. Kódà ọmọ tí wọ́n bí nínú kanṣo náà, tí wọ́n bí jọ kan náà tá à ń pè ní bèjì, wọn kì í rorí bákan náà. Bẹ́ẹ̀ ni ló sì jẹ́ pé kẹ́ẹ̀kọ́ àwọn méjèèjì sínú iléèwé ní kíláàsì kan náà, wọn ò ní jọ gbépò kíní. Bí kan bá gbépò kíní, kejì lè gbépò kẹjọ, torí pé làákàyè wọn ò lè dọ́gba. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹgbọ́n jèmi tí mò ń sọ lọ, ọgbọ́n ẹnìkan ṣo kò sì lè tó tọ̀pọ̀lọpọ̀ tó ń wò mí, ló ṣe jẹ́ pé mi ò lè blame ẹnikẹ́ni. Ẹ wá rí ẹni tó jẹ́ subject matter nínú ọ̀rọ̀ yìí, òun náà ni bàbá wa Ahmed Tinunbu. Àwọn náà ní ọ̀rọ̀ tòní. Bẹ́ẹ̀ ni ọmọ ò gbọ́dọ̀ bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tì. Tó bá jẹ́ Tinunbu ló bí mi, tó bá jẹ́ Tinunbu ló bí mi, in tí mo lè pè jókòó bá sọ lónìí, ká lè mi lọ mọ́ ẹ̀, tí ọmọ sì máa ń bá bàbá sọ̀rọ̀ níbi tí bàbá ti ń gbọ́, ohun tí mo lè bá sọ gẹ́gẹ́ bí bàbá mi ni mo fẹ́ sọ lónìí. Bá a bá rẹ́ni ṣàjà pé fídíò yìí dé ọ̀dọ̀ bàbá Tinunbu, ẹ bá mi pè fún wọn. Tó bá jáwọn tí mo ti ṣe previously tán bá wò ó, tínú wọn dùn pé mo gbèjà wọn, rárá o, ẹ jẹ́ kán wá wo tèmi, kí wọ́n lè fi ronú sí pé arákùnrin tó bá bò mí yọ, òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ló sọ fún wa, ìyẹn tán bá máa gbọ́. Àwọn allegations kan lọ, allegation yẹn tí kò yé mi,
mi ò lè sọ pé bẹ́ẹ̀ ni mi dẹ̀ lè sọ pé bẹ́ẹ̀ kọ́ torí pé gbogbo olóṣèlú pátápátá ejò ni wọ́n ṣe ń nù lẹ́nu nù kò síbi tẹ́ ẹ̀ ti lè bó lóṣèlú àwọn nǹkan míì wà tó kọjá làákàyè tó lóṣèlú lè ṣe tẹ́yìn òròpó lè ṣe láíláí bóyá ní dáadáa àbí láburú lèèyàn ṣe gbọ́dọ̀ fi oògùn olóṣèlú gbárí pé láíláyé kò lè ṣe béèyàn bá jẹ́ ní ire tẹ́lẹ̀ síwájú kó tó dépò òṣèlú àánú ọlọ́run ló lè lè bá kó fi máa maintain ẹni ire yẹn lọ àwọn kan wà o tí wọ́n jẹ́ ẹni ire kí wọ́n tó dépò òṣèlú tó sì jẹ́ pé ìpayà ọlọ́run yẹn wà lára wọn mo bá kan pàdé rí mọ́kà tí mo lọ 2022 umura tí mo lọ nínú àwẹ̀ 2022 mo bá sẹ́nétọ̀ kan pàdé láti ìpínlẹ̀ ọ̀yọ́ láti àwọn ni wọ́n represent Ògbómọ̀ṣọ́ Ìṣẹ́yìn kọ̀ọ̀kan yẹn wọ́n pe bàbá yẹn ní sẹ́nétọ̀ Fatai Buhari mo fi ọlọ́run búra pé nínú àwọn olóṣèlú mo bẹ́rí fún bàbá yẹn ohun tí mò ń gbọ́ lẹ́nu bàbá yẹn ó kọ́kọ́ jẹ́ kí n nífẹ̀ẹ́ pé lè má páyọ̀ ọlọ́run o lẹ́yìn yẹn ohun tí mo tún wá ń gbọ́ lẹ́nu àwọn aráàlú tí wọn ò mọ̀ mí rí tí wọn ò mọ̀ mí mọ̀ bàbá yẹn ohun tí mo tún wá ń gbọ́ lẹ́nu àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ àwọn ọmọ Ìṣẹ́yìn nǹkan ó wá jẹ́ kí n mọ̀ pé lódodo ẹni ire lọ̀gbẹ́ni yẹn ó tún wà nípò ó tún sì jẹ́ ní ire ẹ̀ síbẹ̀ ọdún èèyàn kan kì í dáa tán ṣùgbọ́n irú àwọn ẹni bẹ́ẹ̀ ẹyọ kan nínú 100 ni 1 out of 500 lẹ máa rí tó máa nírú wà bẹ́ẹ̀ ìbí sì máa ń ròyàn ìbí ó máa ń ròyàn ilé tí wọ́n ti bí wa ó máa ń rò wá mo gbá allegation kan pé wọ́n fún Dangote ní epo wa pé kó fọ̀ ní Nàìjíríà wọn ò ta crude oil fún pé kó lè máa fọ̀ ní refinery tó kọ́ pé wọ́n refuse láti fún ní crude oil to be able to refine in Nigeria in this refinery pé instead wọ́n prefer kan tà síta tó bá tà síta tán kí wọ́n máa wá padà máa lọ kí Dangote wá padà lọ import ẹ̀ wá látọ̀dọ̀ àwọn tó tà sí. Adams Oshiomhole jáde sọ̀rọ̀ yẹn ó sọ̀rọ̀ gidi sọ̀rọ̀ yẹn mo ń bọ̀ mi ìrántí share fídíò yẹn fún ẹ̀yin máa share ẹ̀ sí. Senator Adams Oshiomhole jáde sọ̀rọ̀ yẹn wípé tá a bá rẹ́ni tó ń ṣe bẹ́ẹ̀ pé á jẹ́ wèrè of highest order tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹnìkan wá jáde ó wá sọ pé rumors kan ń lọ tẹ́nìyẹn sọ pé bàbá Tinúbú fúnra rárá wọ́n ní refinery ní Malta pé torí ẹ̀ ni wọn ò ṣe ta crude oil fún Dangote pé wọ́n export epo yẹn lọ sí Malta wọ́n lọ refine ẹ̀ fúnra wọn ní refinery wọ́n wá tún rà fún Nàìjíríà wọ́n tún tà fún Nàìjíríà the allegation was too powerful nígbà tí mo rí ẹni kí ni mo rò sí mo ní mi rò kankan sí sá olóyè kí n lè sọ̀rọ̀ sí mo ní mi kì í ṣe family Tinúbú mi lè sọ sí I cannot say yes and I cannot say no fúnra ara yín ẹ sẹ́ǹdẹ̀ sí Tinúbú tàbí kẹ́ ẹ sẹ́ǹdẹ̀ síbi tẹ́ bá mọ̀ pé ó ti lè rí kí Tinúbú jáde kó wá deny ẹ̀ fúnra rẹ̀ but pé èmi kìíní kí wá defend Tinúbú kí n speak for or against rárá I don't know how far true it is I cannot say because I don't relate to him me dey move closer to him so mi mọ̀ ṣé mi tí mi ti ẹ̀ rírí mi lè sọ o ó lè ní refinery mọ́ta o ó lè jẹ́ political propaganda ni o ó lè jẹ́ lóòótọ́ ló ní o I cannot say mi mọ̀ mi lè sọ. Bàbá Tinúbú
tẹ́ ẹ bá ṣàlàbàpàdé fídíò mi sá. This allegation is just too strong. Mo fẹ́ kẹ́ ẹ jáde kẹ́ ẹ debunk rumor ẹ̀. Is it true? Tó bá jẹ́ lóòótọ́ lẹ ní refinery, ṣé lóòótọ́ ni wọ́n export crude oil wa lọ sí Malta ní refinery yìí tẹ́ ń lọ refine ẹ̀ bẹ́ẹ̀ tán tún wá tí Nàìjíríà tún import ẹ̀ padà? Is that the rationale behind the country's refusal to sell crude oil to Dangote refinery? I cannot say. Point number one. Point number two. Okay, ká tó kó mbẹ̀ ṣe fídíò ṣé ọmọlẹ̀ yẹn ti rẹ́dì. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣe ọmọlẹ̀ sọ lé lórí náà. There, in celebrating Dangote refinery, for example, that for once we now have a Nigerian who has initiated and built one of the world's biggest refinery. Nigeria crude oil is being exported. They deny to allocate it to Dangote, and they are exporting it to Europe. And then Dangote is importing crude from America into Nigeria. Those guys deserve to be hanged. If we don't hang them, they will hang all of us. Yeah, they will hang all of us. And what it takes to hang them will require a president with extraordinary courage. Now, if you know anything about science, you will know I'm not so privileged. The diesel they are importing diesel. Even at a time when the CBN is saying there is too much pressure on our imports. We celebrated, President Buhari celebrated, President Tinunbu celebrated one of his achievements because it was his dream to create a free trade zone in that part of Lagos, which Dangote now took advantage of to locate his factory. What he saw as a governor between 1999 and 2007 is what gave birth. It is the product of his womb that Dangote refinery now located in Lagos and has the capacity to satisfy the Nigerian market. And yet, some Nigerians who join us in lamenting, they are importing low quality diesel that has been prohibited in Europe, that will pollute our environment, destroy our engines, and use our scarce foreign exchange to pay for it, whereas Dangote refinery in Lagos is in a position and is producing diesel. And they even announced reduction of the price. But these Nigerians who put themselves first before the country are not interested. They are living here in Abuja. They are unknown to ballot. They are not scrutinized by the Nigerian electorate. Their name doesn't appear in any newspaper. You will abuse the president. Yet, president has no knowledge about what is going on because you'll be given your responsibility. And when you ask them, say, look at the PIB Act. That's why yesterday we said, even that act, we will revisit it. Review it. You can't have a sovereign company under a sovereign nation that is not accountable to the people. No. You cannot be bigger than the president. If we can interrogate our president, we can harass him on television. Who the hell is the other person in Nigeria? Who is an appointee? Who is above the law? So, they are importing these things so that Dangote refinery will eventually not prosper. And if you look at the numbers, what NNPC has spent between when President Obasanjo sold out the refineries, for those of you who have some memory, NNPC persuaded Yaradua, who took over from Obasanjo, that they can run the refinery. They need $800 million. Between that time and now, they spend over $10 billion. Port Harcourt refinery is not working. Every minister has come to set a new date. It's only in Nigeria you have several birthdays for a person. And they just say it.
And then their tenure lapse, the new minister come and say, I have done a review. They carry out new tours. They fix a new date. Now we have a refinery built by Nigeria. They want to destroy it. Can you believe that we are exporting that the Nigeria produce oil? The multinationals refuse to sell to Dangote. Are they the owner? No. And we have a government. And the government is helpless under the so-called PIB. He has to appeal and urge them. You must sell. Excuse me, we have a lot to do. We need a balance of some madness and some ruthlessness to get Nigeria back on the road. And that's what we have to do. Otherwise, lamentation, I have always said, I wasn't born to lament my life. I was born to confront challenges and to overcome them. If I can speak here today, sir, it is because my late father told me, Adams, hard work does not kill. What kills is laziness. Courage is a requirement for a man to navigate through very dangerous forests. And every good thing is in that forest. As you can see, those of you drinking Chinese tea, they are all from the forest. But when you process them, they do some nice things in your system. So let me conclude by saying that for me, we have hope. And this president rightly said there's a renewed hope. The world is renewed if you have given up. And Amadi says so. When you give up on yourself, who is going to bail you out? Now, somebody talk about productivity. I think Amadi. How can we be productive without power? Senator Adams Oshiomhole, former governor, Edo State, and former national chairman, Nigeria Labour Congress. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu wọn yẹn, ibẹ̀ gan kọ́ ni mò ń lọ, kì í ṣe bẹ́ẹ̀ nìkan ni mò ń lọ. Àwọn ibi tí mò ń lọ pọ̀, tí mo fẹ́ ká yanjú, ká yànnàná lónìí pẹ̀lú President Bola Ahmed Tinunbu, àwọn àkíyèsí kọ̀ọ̀kan tèmi náà fẹ́ pè wọ́n sí lórí n tó ń ṣẹlẹ̀. Bàbá Tinunbu write up kan jáde fake níná wọ́n ti padà debunk ẹ̀ pé mere rumor ni, but ohun tó lè ràn jọba yín lọ́wọ́ ni, provided you are ready for Nigerians and for we Yorubas. Tó bá jẹ́ plan lóòótọ́ láti jẹ́ káyé rọ̀ wá lọ́rùn ní Nàìjíríà, sí ṣe rí protest táwọn èèyàn fẹ́ ṣe. Yorùbá ní súnsọ̀hún tó bá súnkò ògiri ayíjú padà búyàn jẹ. Fáwọn tó fẹ́ ṣe tẹ̀mítẹ̀mí lóòótọ́, fáwọn tó fẹ́ ṣe torí wípé bí ń pa wá lóòótọ́, àwọn yẹn dìde wípé àwọn ti súnkò ògiri, àwọn fẹ́ yíjú padà. Bàbá, by now, let that protest serve as a deterrent to the present government. Ẹ jẹ́ kó serve as call to duty for every public office holder ní Nigeria. Ẹ jẹ́ kó jẹ́ call to action for everybody that is owning one office or the other. Tá bá ti hold ìlú with levity tẹ́lẹ̀. Ohun tó ṣẹlẹ̀ lọ́tún lósì yìí, bóyá protest yẹn ó hold o àbí kò later hold, but for the fact pé Nigerians ti ní intention láti hold protest yẹn sá, ẹ jẹ́ kó jẹ́ deterrent to every public office holder. Kó dẹ̀ jẹ́ come to duty. Ní ìgbà míì téèyàn bá ń sùn, tán bá gbàyàn pẹ́pẹ́pẹ́, èèyàn tágìrì á máa bá ń tó ń ṣe lọ. Ìgbà yín pẹ́pẹ́pẹ́ ni nǹkan tí protest yẹn kó jẹ́ fún yín. Either wọ́n ṣe protest yẹn o, wọ́n ṣe protest yẹn o, ohun tó hùn kó ṣẹlẹ̀ ní August 1st, challenge ló yẹ kó jẹ́ fún ìjọba yìí. Ìpèníjà ló yẹ kó jẹ́ pé you should live up to the task that we patriotic followers of this government a fẹ́ nǹkan tó máa rọ ayé lọ́rùn, tó máa rọ̀ wá lọ́rùn. Tí ò bá tá àbá ro ti pẹ̀là, ìjó ò ní dùn o. Bàbá sì ro ti pẹ̀là, ìjó á bàjẹ́.
tí ò bá sí àwọn tí wọ́n criticize níta gọ́fìmẹ̀ntì yóò ní mọ direction wo ló yẹ kó lọ. táwọn èèyàn bá criticize bọ́n ṣe criticize yìí gọ́fìmẹ̀ntì yìí ó máa wà too lawless. wọn ò ní lè sí tight pé no a gbọ́dọ̀ dojú tàwọn tó rò pa lè ṣe. ìtẹ́mi fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn sà. I am talking to President Tinunbu and all the governors, also all the public office holders. Ìjọba yín ti wà probation sí lójú ọmọ Nàìjíríà. Téèyàn bá wà probation anytime náà lè dànù torí wọn ti confirm ẹ̀. Tí nǹkan bá wà ní probation, èèyàn lèèyàn máa wá convince àwọn tó fi yín sí probation yẹn kí wọ́n lè accept yín. The acceptability of this government lies with this government. Convince wa ní Nigeria that sir you want to become our president. In all ramification ẹ bá wa correct in tó yẹ kẹ́ correct. And as and when due, we don't have time to waste time anymore. Ohun tó ṣẹlẹ̀ yìí ìpèníjà ńlá ló yẹ kó jẹ́ fún ìjọba yìí. Ṣóúnjẹ ni wọ́n ń complain pé kò tó, ọ̀nà wo ló ń jẹ́ fi lè wà ní kẹ́ strategize. Ṣé wọ́n ń complain títì ẹ mọ̀ bí báwo ni títì tó dáa ṣe máa wà lórílẹ̀‐èdè. Ṣé wọ́n complain hospitals gbogbo hospitals wa pátá ẹ bá wa equip ẹ̀. When you cross your T's and dot your I's, now let us wait and see those that will still criticize. Tá a bá lẹ́nikẹ́ni tó bá criticize ìgbà yẹn, the whole world will now know that kò ń ṣe nítorí nǹkan tí ò sí ni wọ́n ṣe ń criticize mọ́. They just want to change your government. All in the name of pé ẹ lose wọ́n lose nígbà election. Then everybody will know. It will be crystal clear. See everybody pé kò sí reason tí anybody fi lè sọ̀rọ̀ máa yìí ti ṣe nǹkan báyìí fún wa. But ẹ dé sà gbúrú ẹ yọ subsidy. Nígbà tẹ́ ti rí pé subsidy yẹn ti mú ìnira wá sà, let me remind you 2021 ní Gani Faweyemi Square kí ló fà á tí protest tó lọ bẹ̀ ṣe ṣẹlẹ̀ nítorí pé the first October 1st tí Goodluck Jonathan máa ṣe lórí oyè, the first speech tó máa kọ́kọ́ bá wa ṣe lórí oyè as Mr. President ó fowó képo ni. The first speech tó máa kọ́kọ́ bá wa ṣe as Mr. President ń ṣe ló fowó képo. For that singular act ọmọ Nàìjíríà dẹ̀ yarí gbogbo á dẹ̀ protest débi pé wọ́n lọ pàdé ní Gani Faweyemi Square tó ń pè ní Freedom Park. Àníṣẹ́ èmi lọ cover ẹ̀ àwa tá jẹ́ Muslim Jímọ̀ tó bá wà ń bẹ̀ a fẹ́ kí Jímọ̀ àwọn Christian náà barricade wa, the whole world film it, the whole world ló wò. Kíní yẹn bá Goodluck lẹ́rù débi wípé àṣebẹ́ẹ̀ ní Monday àbí àṣebẹ́ẹ̀ ní Friday, ìgbà tó máa di Saturday àtúnkọ̀ ìgbà tó máa di Sunday everybody lọ lé pé Sunday ká padà wá Monday a máa débẹ̀ Monday ni wọ́n ti kọ́ àwọn àmì síbẹ̀. But immediately Goodluck Jonathan returned the subsidy. Ó reverse everything táwọn ọmọ Nàìjíríà protest sí. Ó dẹ̀ reverse immediately ìgbésí ayé rọrùn padà. I don't know what it will cost this government tí wọ́n bá dá subsidy yẹn padà. Kí ló fà ni pé ẹ tí ẹ sì dá padà kí ayé tí ẹ sì rọ̀ wá lọ́rùn náà kẹ́ ẹ máa wá fi ọdún mẹ́ta tó kù kẹ́ ẹ máa strategize inú ẹ̀ nígbà wo ni ká yọ subsidy tá a bá yọ kí ni palliative fáwọn èèyàn tá a bá yọ báwo ni òṣèlú ni wọ́n lára, because the main cause of gbogbo ebi ń pawọ́ revolve round that subsidy you remove. Owó epo tẹ́ ẹ yọ
ló túbọ̀ trigger gbogbo orí burúkú tó lọ́lẹ̀, gbogbo àwọn unheard and unheard of, àwọn tí ò ṣe gbọ́ sétí, gbogbo àwọn price tó skyrocket at crow flights, even at jet flight tó lọ sókè, tó skyrocket lọ sókè yìí, kò sí nǹkan tó túbọ̀ fa o tó jẹ́ genesis ẹ̀ subsidy tẹ̀yọ ni. And I wouldn't appreciate this government to be so adamant that kò sí tó fẹ́ ṣẹlẹ̀ àtiyọ ẹ má ṣe bẹ́ẹ̀ sà. ẹ sì fún wa ní benefit of doubt. Àwa tá à ń support government yìí pé no, ọmọ Yorùbá lélẹ̀ a gbọ́dọ̀ dúró tì, ẹ jẹ́ ká padà lẹ́nu ọ̀rọ̀. Ẹ ti rí pé ó ti múnira wá nìyẹn, decision yẹn ti múnira wá. Lóòótọ́ o títa ríro là ń kọlà o, bó bá jiná tán á di iyì àtàpọ́nlé. Èròǹgbà ti yín ni pé I will stand on my word, gbogbo owó subsidy yìí àní yọmọ àní fún wọn mọ́, àmà tó bá rí bẹ́ẹ̀ ṣe strategize lé lórí. You don't give this government enough time láti plan fún. Gbàrà tí débẹ̀ wọ́n kàn ṣe sọ àyín ilẹ̀ announcement yẹn ó wá affect many things. Láti jọ́ tíjọba yín ti débẹ̀ sà, so far tí lè sọ pé ajẹun àfi toothpick tayín. Kí ló fà á? Ìjọ tẹ́tí announce subsidy báyìí, ìjọ yẹn ni wàhálà ti dé. Because there are some cabals out there tí wọ́n máa make life unbearable fún ọmọ Nàìjíríà until tẹ́ máa fi return subsidy yẹn. Previous government, successive government ti try ẹ̀ láti yọ. Àwọn kàbáàsì náà ni ò jẹ́ kó dúró. Sir, go back to the drawing board, sir. Temporarily return the subsidy. Go back to the drawing board. In the course of your strategy, strategize lórí báwo lẹ ṣe lè combat àwọn kàbáàsì yẹn. Báwo lẹ ṣe lè conquer wọn. Débi wípé activities wọn ò ní affect economy country. Débi pé kò tún ní impose hardship untold hardship sórí ọmọ Nàìjíríà mọ́. Báwo ni ò ṣe ní níwá lára mọ́? Tẹ́ bá yọ táwọn èèyàn kan ò ní mọ̀. Ẹ ní láti plan, láti strategize. To fail to prepare is to prepare to fail. To fail to plan is to plan to fail. That is why tó fi hit wa gan. And that is what triggered this so-called protest. Fún àwọn tó fẹ́ ṣe sincerely. Because èmi ṣì ní benefit, mo ṣe doubt that in totality that protest is sincere. Ó ti ní political undertone nú láwọn area kan, but kí wá ṣe gbogbo ẹ̀ totality náà ló jẹ́ pé ó wà political undertone. So my advice, mo ti sọ lẹ́ẹ̀kan níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé if Tinunbu were my father, this is what I will be telling him. That daddy, ẹ dá subsidy yẹn padà. Ẹ wá padà lọ sí drawing board. Ẹ lọ re-strategize. Kẹ́ẹ̀dẹ̀ consider àwọn cabals tí wọ́n jẹ tí wọ́n mu nínú subsidy yẹn. Their activities when you eventually and permanently remove the subsidy. Ẹ strategize lórí bá lẹ ṣe lè conquer wọn. Débi pé activities wọn ò ní affect economy. Bó ṣe affect economy lọ́wọ́lọ́wọ́ sí. We cannot die by it. A lè máa bá lọ bẹ́ẹ̀ for life. And the major strategy tẹ́ lè ṣe ó ní kí refinery wá ṣiṣẹ́. Gbogbo refineries ta ní at least inú bí mẹ́rin kí méjì ṣiṣẹ́ nú ẹ̀. Kíkan ṣiṣẹ́ ní north, kíkan ṣiṣẹ́ south west ni o àbí south àbí sí tó bá jẹ́ ń bẹ̀ kíkan sá ṣiṣẹ́. Kọ́ máa refine epo ní Nàìjíríà. Káyé máa export crude oil mọ́. Okay, gbogbo òṣìṣẹ́ papọ̀ a lè máa refine gbogbo epo tó ta ní fine. Kó jẹ́ pé epo tá máa import kó má ju 20% of our consume of the fuel we consume.
kó jẹ́ 20%, kó máa refine 80% in Nigeria, but at worst kó máa refine 50%. Kí refinery wa máa function including that of Dangote. Mo mọ̀ pé nǹkan á lọlẹ̀ jù báyìí lọ, kò sí tó burú bọ́mọ Nàìjíríà bá ra petrol ní 200 naira. Àwọn write up kan wà bí ọ̀dọ́ bóyá Báyọ̀ Aláké àbí Báyọ̀ kìíní kan wọ́n ní ìyẹn náà ti debunk rumor ẹ̀, but notwithstanding in táwọn ẹni yẹn kọ síbí báyìí tí Tinunbu bá lè ṣe, tó bá lè consider ẹ̀, believe you me sincerely, the whole world will applaud your government, and they shall be sing, Nigerians shall be singing song of praise to you. Even your enemy will be put ashamed. Now, wọ́n ní àwọn kọ́ ni ọbẹ̀ fake ni, bọ́ àwọn nǹkan tí wọ́n pè wọ́n ṣàkíyèsí pé Tinubu sọ pé òun fẹ́ ṣe, tán bá lè ṣe á wà òkè. Àkọ́kọ́ first point ni pé wọ́n sọ pé in the spirit of fiscal responsibility, I am also announcing the following measures. The first measures tẹ́ni yẹn kọ́ sọ pé Tinubu sọ ni pé effective immediately, I am announcing a 50% reduction in my salary and all other emoluments. I call upon the Vice President, Senate President, and all other top government officials to follow suit. Tírú ẹ̀ bá kọ́kọ́ ṣẹlẹ̀ táwọn èèyàn gba announcement yẹn, ara wọn á wálẹ̀ wọ̀. Number 1 nìyẹn. Wọ́n tún fi kún pé we who had been entrusted with leadership must be the first to make sacrifice for the good of our nation. As your president, I am committed to leading by example and by okay. Number 1, wọ́n wá sọ pé in the spirit of fiscal responsibility, 50% reduction ni number 1 tí wọ́n kọ mọ́ speech, but àwọn ìmí ìtàn tó wá fi kún in the spirit of fiscal responsibility, I am also announcing the following measures. 1, the office of the First Lady will be scrapped to reduce unnecessary expenditures. Our previous government wọ́n scrap office of First Lady. Good Lord Jonathan ó lo First Lady. Ọbásanjọ́ ó lo First Lady títí tíyàwó ẹ̀ fi kú, gbà tíyàwó ẹ̀ kú láàrin First Lady ló mọ̀. Lẹ́yìn yẹn Yar'Adua, Turai Yar'Adua, gbogbo alamọ̀, ìwọ̀nba ọdún méjì tọ́kọ ẹ̀ fi operate, office of the First Lady wà ńbẹ̀, wọ́n scrap ẹ̀. Sórí Tinúbú kọ́ ni exigency irú eléyìí ti bẹ̀rẹ̀. It is in the constitution, bóyá wà constitution àbí kò sí mi lè sọ, but it is always recognized that whoever is our president, office of the First Lady always runs. So eléyìí number 1 yìí tó bá wù ní, it is optional that the office of the First Lady will be scrapped to reduce unnecessary expenditure. Tó bá wù Tinúbú lélẹ́yìn, tó bá wù kó bẹ̀rẹ̀ látòrí ẹ̀, no problem. Then number 2, we will set off several presidential aircraft that are currently idle, retaining only those essential for official duties. Tí bàbá bá lè gbélé náà wọlé, ìbá máa dá. Ìpèníjà làwọn fake kíní tó kọ yìí, Tinúbú kọ́ ló kọ́, but àwọn kan jókòó, wọ́n rò lọ́kàn wọn pé this will be the solution to Nigerian problems. Wọ́n ṣe wá kọ́ ìpèníjà ló jẹ́. Number 2 sọ pé we sell several aircraft, presidential aircraft tó wà yìí dù. When president wa ń lọ, tàmà ní presidential jet mẹ́jọ mẹ́sàn-án náà. Ìtẹ́bá ní bó ṣe fẹ́ tádánù káfowó ẹ̀ ṣe nǹkan rí Nàìjíríà. Number 3, government ministries will be consolidated with a maximum of 36 ministries to streamline operations and reduce costs. Yes. Even tato mi o 36 gan ti pọ̀ jù. 36 gan ti pọ̀ jù. Mi mọ ministries ta ní o àti parastatals.
but 36 gan ti fẹ́ pọ̀ jù lójú mi. Gbogbo àwọn kan yìí ní kí bàbá wa Tinunbu kan consider. This will serve as a palliative to those that are not happy with the government. Fuel and electricity subsidies will be restored to provide immediate relief to our citizens, while we work on long-term solutions to our energy challenges. That's it. Kò sí long-term kan ju pé dandan kí refinery ṣiṣẹ́. Tí ó dùn ọ̀n bá ti jẹ́ pé wí àti bá ká construct another one. And mark you, tó bá jẹ́ bí wọ́n ṣe ń yọ owó subsidy yẹn ní gbogbo ọdún kan yìí. Ká ní ṣe ni wọ́n even kan bá ṣe overall àwọn refineries wa. Kó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn míì tọ́mọ Nàìjíríà rí. Nàìjíríà sọ ti fún ní bínú. Nàìjíríà sọ ní bínú. Kó má jẹ́ pé ṣe ni bàbá wa kó fáwọn governors pé ẹ lọ fi tọ́jú aráàlú. Kó jẹ́ pé wọ́n ṣe ń pín trillion lọ́dọ̀ lóṣooṣù yẹn kí wọ́n jẹ́ normal owó tó yẹ kán pín náà pín. Gbogbo owó tó bá ń rí lórí subsidy tán safe. Kó jẹ́ pọ́n ti ra àti rí Nigerians ti rí. Kó dẹ̀ wà transparent kó má jẹ́ kí etí ọmọ Nàìjíríà dí sí àwọn developmental project tí wọ́n bá ń ṣe fún ìlú. Our National Orientation Agency, the government should make use of them. Ministry, they are one of the parastatals tí Nigeria government lè lò láti communicate pẹ̀lú ọmọ Nigeria. Kó jẹ́ kí National Orientation Agency máa orientate wa lórí nǹkan tó ń lọ nílùú, kó máa feed wa kí Ministry of Information káwọn náà máa fún wa ní information lórí kí ló ń ṣẹlẹ̀ sí government. Nǹkan báyìí ni government ń ṣe lọ́wọ́ o, ibi báyìí níbi tí wọ́n kọ sí o, wọ́n ti ń kọ́ refinery o. Tá a bá rí àwọn ọmọ Nàìjíríà ò ní bínú torí pé a máa ní òpùpè láìpẹ́. A máa ní òpùpè Nigeria government ń fi owó wa ṣe nǹkan kan lọ́wọ́ ni. Bọ́tà àgbọ́ ẹ̀lẹ̀ káríà àwọn èèyàn á bínú ó pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. Mo sọ pé tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí èbú àlọ́ ni táwọn àbọ̀tà náà ẹ̀ ní. Káwa náà má fún àwọn tí wọ́n fẹ́ kẹ́ rí ìjọba ṣe, kẹ́yìn náà má fún wọn ní easy access láti enter government yìí. Be transparent enough to the citizen that you are governing. Nǹkan báyìí là ń ṣe. Ministry tó bá gba owó ẹ publish ẹ̀ síta. Governors tẹ́ bá fún location ẹ publish ẹ̀ síta. Ṣé bá ń rí wo gbà kan mo dàgbé ìmọ̀ yíyà náà tó máa sọ pé Ogun State gbáyé báyìí, Lagos State gbáyé báyìí, Lagos gbáyé báyìí. Be transparent like that. Ẹ jẹ́ ká mọye táwọn governors kọ̀ọ̀kan gbà. So that we'll be able to ask for their stewardship on us. Ẹ̀yin lè rán wọn sí wa tó ọ̀bà jíṣẹ́ àlè challenge wọn. Ẹ kàn máa dàgbà gbogbo blemish yẹn l'Abuja ni. Tí ẹ bá jẹ́ kí tí ọmọ Nàìjíríà dì sí. Àwọn èèyàn ò ní gbọ́ yé, they will not even know you are working. Láyé Muhammed má kárí láyé o. Kódà tí Buhari ò ṣe àtúnlóṣe mọ́. Òun àti Fẹ́mi Adésínà wọ́n publicize Buhari ju kí ló dálẹ̀ lọ, whereas kò ṣe kankan. Irọ́ ló pọ̀ jù ńbẹ̀. Make use of your minister for information, àwọn communication ministries gbogbo wọn ní kẹ́ ẹ lò láti máa communicate, láti máa inform wa nǹkan tíjọba yẹn ń ṣe. If the government is working really, we shall surely know. Gbogbo àwọn nǹkan tẹ́wọ̀n ẹni yìí kọ yìí wọ́n kàn fi advice government ni pé àwọn nǹkan yìí ní kẹ́ ẹ ṣe. Immediately, the immediate and urgent step tí government gbọ́dọ̀ kọ́kọ́ gbé oníkan rí sọ̀rọ̀ epo yẹn. Ẹ sà ẹ má wà Adamato ní yọ sọ́ọ̀sì ẹ yọ. Ẹ padà lọ sí drawing board. Ẹ lọ padà strategize. Kẹ́ ẹ yọ yẹn gangan ni the best thing. Your subsidy yẹn going to the best solution, but for now it is imposing more hardship on Nigerians than dáadáa tó yẹ kó mú wá. Kò dìgbà tí gbogbo wa bá kú tán káǹfààní tó máa bà wá ńbẹ̀ tó máa yọ síta. Ẹ bá wa ṣe ń sìn tí gbogbo wa ní ìdẹ.
ẹ padà fi subsidy yẹn síbẹ̀ náà kẹ́ ẹ wá padà lọ strategize tá a bá yọ subsidy níbo ni ká bá yọ ṣé rí kẹ́ ẹ máa fún wa ráìsì kẹ́ ẹ máa fi ẹ̀rọ ẹ̀wà ránṣẹ́ kò rán nǹkan yẹn it's not the solution àṣírí lẹ́rí tó tú lánàá yẹn Kogi ni fídíò yẹn ti emanate Kogi state ni wọ́n ti ká ẹni tó lọ rí báàgì rice má bá mi show fídíò yẹn lábẹ́lẹ̀ ẹni tó lọ rí báàgì rice yẹn Kogi state ni èyí tí wọ́n fi rice tẹ̀ kó ránṣẹ́ sí wa ó tán fi ṣẹlẹ̀ rí yẹn wọ́n ò pín ẹ̀yin máa rò pé ó máa alleviate ní poverty ní kó alleviate anything. These people are so callous. Àwọn tẹ́ fi rán they are too callous. They are very heartless. Wọ́n ò rí ti wá rò. Àwọn ẹni yóò ná fún ọ̀dáwọn ráyè ti wá. They don't have time for us. Ìtàn fi ṣẹlẹ̀ rí yẹn. Ètò fún wa ní COVID-19. Ẹni mélòó ló lè lóhùn rí gbà? Oníkálùkù wọ́n lọ kọ́ store ni tí wọ́n kó pamọ́ síbẹ̀ gbé àwòsí ńláńlá ìtọ́mọ Nàìjíríà yà lẹ́rí yẹn so ẹ má wulẹ̀ ra ráìsì rẹ̀ wà kankan ránṣẹ́ sí wa mọ́ we don't need that àwọn owó yẹn tẹ́ ẹ bá rí owó tó surplus ẹ lọ fi kọ́ refinery gangan ni the first solution sí problem yìí kò bójúmu náà ká máa repo 1000 plus 900 naira kò ń ṣe tó dáa ẹ kọ́kọ́ wá solution sí epo yẹn náà ẹ dá subsidy yẹn padà temporarily ọdún kan lẹ́ máa fi dá padà ní o ọdún méjì ní o títí tẹ́ máa fi wá solution sọ̀rọ̀ pé okay permanently tá bá yọ kò ní affect àwọn èèyàn tí subsidy yẹn bá padà lẹ́nìí gbogbo oúnjẹ will follow suit I am too sure torí kò sí kan tó trigger oúnjẹ wa tẹ́lẹ̀ náà subsidy tẹ́ yọ ni kì í dẹ́ ṣe ẹ̀yìn bẹ́ẹ̀ táwọn cabals kan wà tí wọ́n rí jẹ nínú subsidy yẹn àwọn gangan ni wọ́n mọ̀ this is reprisal attack wọ́n mọ̀ ni they know if you remove the and tó jẹ́ káwọn successive government kí wọ́n má lè rí yọ nìyẹn kò sí government tó máa débẹ̀ tó máa rí iye táwọn san lórí subsidy tí inú ò ní bàjẹ́ tí ò ní ká lára tí ò ní hùn pé I know this must stop tiwa náà lẹ́ ṣe ṣùgbọ́n ṣọmọ Nàìjíríà mọ̀ bẹ́ẹ̀ ọmọ Nàìjíríà ò mọ̀ o nìyẹn sì bàdà parọ́ ni bóòtọ́ ni mi ò lè sọ náà sọ pé ní refinery mọ́ta come out ẹ má kàn gbọ́ yẹn kẹ́kàn rẹ́ ni pé má dá wọn lóhùn no òṣèlú ò gbà bẹ́ẹ̀ ẹ jáde síta ẹ debunk ẹ if you cannot do it let your minister for communication ni o bí àwọn special adviser on communication ẹ jẹ́ kí wọ́n communicate ẹ jẹ́ kí wọ́n inform wa lé lórí kọ́ debunk rumor ẹ pé ṣe mere rumor kò sí nǹkan tó jọ o Mr. President ò ní refinery ní mọ́ta o kò sí tó burú tí individual bá kọ́ refinery I am too sure tẹ́ ẹ bá tiẹ̀ ní refinery ní mọ́ta kì í ṣowó wa lẹ́ fi kọ́ torí èlé tí láàrin ọdún kan tẹ́ di president ẹ máa sáré kọ́ refinery. If Dangote, an individual in Nigeria, can have refinery, anybody can have refinery. You know where to go. Anybody can have refinery. But torí pé tí wà president in sin, tí yín máa wà pronounced. And Nigerians will believe that is why you don't want refinery to work in Nigeria. So ẹ jẹ́ kó yé wa, what is the rationale behind it? So subsidy yẹn, return it, good luck. But only pé Nigeria sì bẹ̀rẹ̀ sí ní protest ó return ó dá padà ẹ dá padà kẹ́ wá lọ strategize. Believe you me, I understand, I totally mo understand nǹkan tẹ́ ẹ gbà lérò dáadáa lẹ gbà lérò fún Nigeria nípa yíyọ subsidy yẹn, but ẹ má gbàgbé you are in this game. Ẹ ti mọ̀ pé cabals wà tí wọn ò ní jẹ́ kẹ́ ẹ rí ṣe láíláí torí bí táwọn ti ń jẹ nìyẹn. If a man came out during Buhari's era, only I told Mr. President that please remove subsidy. I am tired of stealing money.
tẹ́nìkan bá lè jáde tó lè sọ bẹ́ẹ̀ pé I am tired of stealing money because wọn ò subsidize anything, wọn kò ná ni. Àwọn èèyàn kan di bílíọ̀nìà lórí ẹ̀ lójoojúmọ́ ni. Mo sọ ọjọ́ kìíní àná pé yíyọ tí Tinunbu yọ subsidy yẹn lójijì kò yàtọ̀ sí pé èèyàn gba ọyàn lójijì lẹ́nu ọmọ yẹn á revoke. Wọ́n gba fídà lẹ́nu wọn lẹ́sẹ̀ lójijì láìrò tẹ́lẹ̀ ni. Ẹ ṣe ní gradual processor. Ẹni yẹn ní all government officials will be mandated to use locally manufactured products, including automobiles, to support our domestic industries and reduce foreign exchange outflows. Ṣé rọ́ ni? Láyé Ọbásanjọ́. Bàbá yẹn mo mọ̀ gbà tí wọ́n promote ká máa fi pákí ṣe flour, ká máa waṣọ àǹkárá, òun gbọ́dọ̀ wọ̀ tá à ń rí lára ẹ̀. Locally made fabrics, àǹkárá tó ń ṣe Nàìjíríà, à ń rí lọ́rùn Ọbásanjọ́ fúnra rẹ̀ tó wọ̀, àti Kampala wa. Kí ló ṣẹlẹ̀ sáwọn àwọn tó ṣe Kampala lénìí? Wàláì àwọn Kampala kan wà ń ta, èmi níyàwó tó ń taṣọ, àwọn Kampala kan wà ń ta ọ̀nà ọmọ mi fi ṣe léyà. Kampala lẹ máa pè whereas wọ́n import wọn ni. Èlò náà ń tà wọ́n very cheap. Àwọn Kampala ti wá bí tán bá wọlé ní tó bá máa tọ́sẹ̀ kan àti fàyà ti bú. Tó bá jẹ́ pé wọ́n máa lọ train àwọn ní Kampala ti wá sí ni, kó jẹ́ pé ìwọ̀ntúnwọ̀nsì ní kẹ́míkà tó máa fi sí, iye kẹ́míkà wo ló yẹ kán fi sí. In fact billions làwa náà lè pa wọlé látara Kampala nìkan tó ń ṣe Nàìjíríà. Tó bá jẹ́ pé kọ́ yóò tó fáwọn ìyá wa ni, tó fi jẹ́ pé Kampala yẹn tá a bá wọ̀ sìn kò rí bẹ́ẹ̀ látijọ́, bẹ́ẹ̀ láyé sí tẹ́ bá wọ̀ láàrin oṣù kan ó ti máa fàya. Ìgbà kan mo ra 15 Kampala 15. Ẹ̀yin tẹ́ wò mí dáadáa ẹ bá rántí ẹ rí pé mo wà Kampala kan léraléra, gbogbo ẹ̀ẹ̀kan ṣó ẹ méjì mo wọ̀ tó ti bú dànù tó ti fàya. Báwọn kẹ́míkà yẹn ló ń pọ̀ ni, kò sí tó burú tẹ́ bá gbé àwọn òyìnbó wọlé, tó bá gbá àwọn tó ń jẹ́ expert wọlé, àwọn scientists, àwọn tó mọ̀ nípa laboratory technicians, kán wá train àwọn ìyá yẹn. Kẹ́míkà eléyìí ó máa ń rí báyìí, iye báyìí ní quantity báyìí ní kẹ́ máa lò sí, débi pé aṣọ yẹn quality àwà. Lórí Kampala nìkan Nigeria can make billions of dollars. Ẹ wò sí láti ìlú òyìnbó mi mọ country tó ń ṣe tán kó wọlé bí Kampala wa gangan dẹ̀ ló ṣe rí. Adli lẹ lè fi mọ̀ pé kìí ṣe Kampala wa, wọ́n print ni. Ìtàn ṣe láfọwọ́ṣe ti wá ń bí wọn ìlú ẹ̀kọ́. Ó láwọn èèyàn wọ́ yẹ̀yẹ̀yẹ̀ káàkiri, imported dẹni. Tí wọ́n bá ti dàkóṣóbò Ghana, wọ́n ti lè ra àǹkárá tó máa jọ́ original. Ẹ lọ bá wọn aláṣọ lérè. Àkóṣóbò àǹkárá ni wọ́n ń kó kiri sí tó ń tà. Almost every Saturday then wọ́n ṣe party tí wọ́n máṣọ bọ́n ṣe múlẹ̀ Yíbò náà múlẹ̀ Yorùbá àtàwọn àti Yíbò lánìí jù. Ẹ gbáṣọ ẹbí àǹkárá dẹ̀ ni tàbí Guinea. So it's a BRICS business too. Àwọn nǹkan tó lè earn foreign currency fún wa rèé. Àwọn aráàlú òyìnbó wá Nàìjíríà wá raṣọ ẹbí. Kí ló dé táwọn òmìnira ní textile factories yẹn bí ká improve ẹ̀, káwọn náà máa kó lọ sí abroad lọ máa tà, kọ́ máa fi kó foreign currency wọlé fún wa. Inú sàn wà bẹ́ẹ̀ tó ń ṣe mọ́tò. Why are we not encouraging the man? Gbogbo senators tí wọ́n ra mọ́tò fún kọjá yìí, ìlú òyìnbó náà ti lọ import mọ́tò wá fún wọn, a tún sọ àwọn yẹn dolówó ní country wọn. Why not encouraging Innocent kára? Láyé Buhari gbogbo mọ́tò tán lò mọ́tò Innocent ni. The previous government have tried their best to encourage locally made factories. Àwọn factories yẹn wọ́n ti close down tán, wọ́n ti sá lọ kó Nàìjíríà. Ẹ bá wa mójútó electricity, tí iná bá wà, tí power supply bá wà déédéé. One, reduction nínú consumption of petroleum àkọwálẹ̀, because àwa tá a fi ń tan generator àwa náà kó 10% to 20% o compared to àwọn tó ń lò fún mọ́tò. Tí iná bá wà déédéé ní kí la fẹ́ lo generator fún?
ẹ bá wa rí sí gbogbo àwọn nǹkan yìí díẹ̀ tẹ́ ẹ bá ń ṣe tẹ́ ẹ dẹ̀ ń jẹ́ káwọn èèyàn máa gbọ́ constantly ìjọba tún ti ṣe báyìí o ìjọba National Orientation Agency ẹ work pẹ̀lú wọn, let them be feeding us, kọ́ máa fún wa ní feedback nínú rédíò nínú TV tó jẹ́ ti federal tó jẹ́ ti state, kọ́ máa jẹ́ ká mọ̀ state government kan báyìí náà ṣe, federal government kan báyìí náà ṣe, tí aráàlú ò bá di sí i àwọn ọmọ náà máa dìde gbèjà government yẹn. Bọ́tẹ́ bá ṣe lábẹ́lẹ̀ tá a gbọ́ bí pé ẹ̀ ṣe nǹkan kan rárá ni, bí pé ẹ̀ ṣe anything rárá ló máa jẹ́ lójú wa. Àwọn nǹkan tó ń trigger àwọn nǹkan yìí ni ló fà táwọn èèyàn fi láwọn èèyàn fẹ́ protest, láwọn tó fẹ́ ṣe sincerely tó hàn ṣe politically, because oríṣi set méjì ló fẹ́ protest and I will continue saying it. Oríṣi set méjì ló fẹ́ protest. Àwọn tó jẹ́ political ọ̀dà tó nà ní wọ́n wà dáadáa tí mo ti ń rí handwriting on the wall tó yẹ pé dandan sẹ́ ẹ ṣàṣejì Tinúbú ló wà lẹ́mìí wọn, ẹ yọ dànù. Ó ṣe dáadáa kò ṣá ó ṣàbúrú wọn ọ̀fẹ́ gbọ́ kan sá yọ dànù. Àwọn kan wà bẹ́ẹ̀, àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé torí tó ń ṣẹlẹ̀ nílùú ni wọ́n fẹ́ ṣe sincerely. People are tired, people are hungry. Àwọn tó ń ṣe bẹ́ẹ̀ lóòótọ́ wà. But ó ṣe bẹ́ẹ̀ o kò ṣe bẹ́ẹ̀, let everyone knows that ó ti ń bọ̀ tipẹ́ o, orí ti burú tipẹ́ àtètè mọ́ ní o. Now these are just the first steps in our comprehensive plan to cut the cost of governance and redirect resources to critical areas of need. We also implement the following additional measures. 1. A significant reduction in the number of political appointees and aides across all levels of government. Mo fọlọ́ búra, Nigeria government is the most expensive in the whole world. Nígbà tí secretary to the federal government tó náà tún máa ní secretary, tó máa ní PA, tó máa ní special assistant, tó máa ní personal assistant, tó máa ní oríṣiríṣi, ó ti pọ̀ jù. Office of Senate President, àwọn domestic staff tí yẹn ní àwọ̀ 50. Why? All these exigencies should be cut off. Democracy is very expensive. Yes, and I don't know why. I don't know who said it is the best system of government. I don't know. But notwithstanding, tó bá jẹ́ ẹ̀ náà là ń lò, kí ló dé tá a cut gbogbo àwọn oríṣiríṣi ìnáwó yẹn? Nigeria has no money. We are not that buoyant financially. Ẹ jẹ́ ká cut àwọn nǹkan yẹn díẹ̀díẹ̀. PA kan ṣó ti tó, special assistant, personal assistant. Iṣẹ́ wo náà jọ ń ṣe? Special assistant on kìíní kan productivity, personal assistant on kìíní kan productivity, secretary to the personal assistant, secretary to the secretary. Oríṣiríṣi is too much. Gbogbo àwọn nǹkan yìí wọ́n ní Tinúbú sọ pé òun máa ṣe bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n kọ fake write-up yìí kọ, but notwithstanding our president should study the write-ups. Ẹ̀mú tó bá yẹ ń bẹ̀ kẹ́ ẹ lò wọ́n kí ilé ayé lè rojú. Ẹlẹ́ẹ̀keje, the implementations of comprehensive governance system to reduce bureaucracy and improve efficiency. Ẹlẹ́ẹ̀kẹjọ, a review, okay, bóyá kí n kàn tó mò ń wo torí time ni, a review and renegotiation of all government contracts to ensure value for money. The introductions of a performance-based budgeting system to ensure that every naira spent delivers tangible results for our people. Ẹ jẹ́ ṣàlàyé bẹ̀yẹn náà. Almost every year, virtually every year, la gbọ́ budget padding. Kíjọba gbé 10 naira wá, kó tó gbé padà lọ kí National Assembly sọ di 15 naira. Gbogbo àwọn nǹkan yìí náà corruption ni. Àwọn nǹkan yìí náà lè dá ebi lẹ̀ sílùú níbi tí ò ti sówó. Ẹ bá wa rí sí wọn. A freeze on non-essential foreign trips by government officials
with a shift towards virtual meetings and conferences. Yes. Aláwọn kan tó a fi lè cut exigency pọ̀ nígbàtí ordinary bóyá secretary to government fẹ́ lọ bì kan labroad fẹ́ lọ represent ìjọba tóun nìkan kéèyàn 50 dání àbí gọ́fúnà ló fẹ́ lọ bí mo rántí lọ́dún kan gọ́fúnà Imo State Rocha Sokorocha wọ́n lọ ṣe kankan ní China ó dà pé ó wá business ó wá báwọn wo ló fẹ́ invest sí ìlú wọn lọ ni. That man governed very well. Òun nìkan ló lóun dá lọ òun nìkan ó ní I carried my bag by myself ó ní state ń lòun ti mọ̀ pé òun jẹ́ gọ́fúnà but níbi tóun lọ pa owó wọlé ni òun ò tún gbọ́dọ̀ náwó òlù òun nìkan ló dá lọ sí China. Mo fetí mi gbọ́ interview yẹn báyìí Ọlọ́run nìkan lòun dá gbé báàgì òun tóun fi lọ bí tóun fẹ́ lọ tóun dẹ̀ fi padà but táwọn tí wá bá máa lọ sìn èèyàn 50 èèyàn 100 náà máa lọ owó state dẹ̀ náà máa ná ẹni bá máa kéèyàn 50 100 lọ sí ìlú òyìnbó ó fẹ́ lọ ṣe meeting àwọn ẹ̀ kó sanwó ọwọ́ rẹ̀ kan charter plane kó dẹ̀ jẹ́ personal owó ẹ̀ ní kó má di owó olùmọ́ kó má di owó taxpayer mọ́. Ara àwọn nǹkan báyìí náà ó ń kọ́ sí ìnàkúnà ó dẹ̀ ń kọ́ sí ebi sílùú oríṣiríṣi ni ó pọ̀ bẹ́ẹ̀ táwọn ènìyàn kọ síbẹ̀ about 15 write-ups ló wà bẹ́ẹ̀ náà sọ pé Tinubu sọ pé òun máa ṣe whereas fake ni but notwithstanding àwọn nǹkan tẹ́ni ìkọ̀ yìí àwọn nǹkan tó yẹ pé tíjọba bá múlò lóòótọ́ gbogbo ala tún wà máa kọrin o ṣe bàbá everybody wà ló wà máa kọrin. Bàbá Tinubu tẹ́ ẹ bá jẹ́ bàbá mi tá a jọ jókòó léni o ní tèmi máa sọ fún yín ni mo sọ jáde pé bàbá bẹ́ràn wí ká bẹ́ràn wí o tá a bá ro ti pẹ̀là ìjọ á bàjẹ́ tá a bá sì ro ti pẹ̀là ìjọ ò ní dùn. Ariwo lásán kọ́ ni wọ́n pa o ariwo kíjọba yìí lè sit tight is a challenge to this government. Make use of the challenge judiciously, cross your T's and dot your I's. Then you will see that at the end of the day all Nigerians are not bad. Tabari nǹkan tó dáa máa sọ mo jẹ́rìí Nigerians tabari nǹkan tó dáa no matter the kind of grievance tó wà lẹ́mìí wa but tabari nǹkan tó dáa wà láyà máa ń sọ. Ibi sport ni mo ti mọ̀ ẹ wo kò sí bá ṣe lè máa bára wa bínú tó tọmọ Yíbò bá score gbogbo Nigerians ló máa celebrate ẹ kì í ṣe Yíbò nìkan tabari tó dáa máa sọ. Olympic náà wà yìí gbogbo ìlú ló ń fojú sí kí lorúkọ ọmọbìnrin lára Tóbi Amúsàn pé kó gba gold wálé tó bá gbà you see the whole Nigeria celebrating her. Bẹ́ẹ̀ náà ni tí gọ́fìmẹ̀ntì wa tó bá gba gold táwọn náà ṣe dáadáa àwọn tó all men praises is always ephemeral. They sing Hosanna today, they sing crucify tomorrow. Those that sing crucify today might sing Hosanna tomorrow. Yes. Àwọn tó ń sọ pé ẹbẹ lórílẹ̀ ní wọ́n lè tún máa yìn lọ́la. Bàbá wa Tinubu ẹ̀yin náà ẹ bá wa wo àwọn areas yẹn bí tẹ́yìn náà ti rí pé yes bàtà ta wá lẹ́sẹ̀ ẹ bá wa bu tútù sí i kí inú àwọn gbogbo àwa ọmọ Nàìjíríà kí inú wa lè dùn pàápàá jùlọ tó ń bí àwa Yorùbá nínú tó dẹ̀ affect wa ó ní Fúlàní ìyẹn ni màá fi kásẹ̀ lẹ̀ ó ní ìṣesí Fúlàní nínú ilẹ̀ Yorùbá ẹ bá wa rí sí i ẹ make sure pé ẹ mandate àwọn governors yìí that they should have zero tolerance for Fulanis exigency, Fulani tyrants, and we will not tolerate them at all. We are not ready to tolerate them. Instruct your governors that they should have zero tolerance for Fulanis and their tyrant activities in this country. Come and lọ fún ẹran jẹko. Ìyẹn náà kún nǹkan tó kọ́ sí ebi. Nígbà táwọn ẹgbẹ́ táwọn àgbò lè gbìn nǹkan mọ́ tán lè dóko mọ́ ara ẹ̀ náà ni ara wọn kan tó fa wàhálà nìyẹn. Táwọn governors wà ìdẹ́ẹ̀mí sympathy fún gbogbo wọn. Èmi ò lẹ́yìn Akérédolú èmi ò rí governor kan tó tún dìde pé pẹ́pẹ́sẹ́ Fúlàní ó kù bí tẹ́ fẹ́ gbà lórí gbogbo ohun tẹ́ lọ fi ń ṣe tẹ́ ń ṣe. Èmi ò tí ì rí rẹpẹtẹ o. Gbogbo àwọn tó kù wọ́n fọwọ́ ra Fúlàní lórí ni o. Bẹ́rù ń bà wọ́n ni o. Báwọn náà kó màálù fáwọn Fúlàní ni o. I cannot say.
ẹ bá rí sí security Nàìjíríà náà wọ́n ń gba security vote kí ni wọ́n fi ṣe ara àwọn nǹkan yìí bẹ́ẹ̀ bá lè bá wa ṣàwọn eré àyẹn mo fọlọ́ búra àwọn tó ń pe Hosanna tó ń pe crucify him today they will sing Hosanna tomorrow wàláì wọ́n á sing Hosanna tomorrow tó oníyanṣe ọlọ́kàṣe o gbogbo ẹ̀yin tẹ́ wò bóyí mo dúpẹ́ lọ́wọ́ ẹ jẹ́ sáré dúpẹ́ lọ́wọ́ mọ́mí wa kan kódà wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà Mrs Francis láti Amẹ́ríkà ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn gbogbo ọmọ Yorùbá wọ́n wo mi ṣoṣoṣo wọ́n fún mọ́mí Joshua ní 500,000 naira lánàá wọ́n ní bàbá gbàgede mi ò ní gbogbo owó tí wọ́n fẹ́ fi kan páànù yẹn ṣùgbọ́n máa fún yín ní 500 wọ́n dẹ̀ fún wa 500,000 àwọn míì náà ti promise wa mọ́mí wa àti dáàdì wa ẹni Ọlọ́run mọ̀ wọ́n promise wa 200,000 ọ̀dọ́ wa àti ìrìgbà bẹ́ẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fún wa bẹ́ẹ̀ wọ́n ṣẹ̀ ń fún wa bẹ́ẹ̀ bọ́ àwọn promises bá wọlé ẹnu ká pé kápẹ́ntà ní kó yá ẹ wá lọ kàn lágbára Ọlọ́run á dẹ̀ rí bẹ́ẹ̀ ẹ̀yin náà tẹ́ ń fún wa dáàdì wa kan fún wa 150,000 lánàá díẹ̀ owó tá a nídìí à pé a lọ kan bẹ̀ yẹn a ra sílẹ̀ a ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe oníyanṣẹ́ ọlọ́kàṣe ẹ má gbàgbé ìyá Joshua o mo tó ń bẹ̀bẹ̀ o ẹ̀yin èèyàn tẹ́ ń bá wa dá sí ẹ bá wa dá sí àkáǹtì tẹ́ bá wa sanwó sí ni ẹ̀mí náà tún pín ẹ̀ sínú kọ́mẹ́ǹtì ojú tẹ́ fi ń wò wá ní fún etí tẹ́ sì fi ń gbọ́ wa etí náà ò ní di lágbára Ọlọ́run láyọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.